Esteliata kapa asande kashata liba kapaya. Rakatabo soka shataya. Alibra kasataya. Pray with me, Marcelia. We are praying and in the name of Jesus for return of glory. Oluwada ogo pada. Oluwadupe pé ìwọ ló ń dá ògo padà. Ekarata ko shataya. Ìwọ lọ́lọ́run tó ní gbogbo ògo ní ìkáwọ́. There's no end to the glory of God. Kò sóhun tọ́lọ́run ṣe láṣetì. A dúpẹ́ nítorí pé ẹ̀ ń gbénú ògo. A dúpẹ́ pé ilẹ̀ Ọlọ́run ògo, ó ń gba ògo, ọ̀fúnni lógo, ohun tó ògo ṣe, Ọlọ́run tó ní gbogbo ògo, the King of glory. We bless your name because you are the God of all glory. Father, we worship you. It is a privilege to have you as our God. Mare katabasante kayade, libra kasataya, Olúwa tó ní gbogbo ògo agbé ọ̀gá, Olúwa tó ń fúnni lógo, ó ń rán ògo níṣẹ́, Ọlọ́run tó fi ògo ṣaṣọ bora, màlí pare kataya, ó ń gbénú ògo, ó ń sọ ògo, ó ń ṣo ògo, bàbá wa àti Ọlọ́run mi, àkẹ́líyà kàyà. Ọba tó ń jẹ́ bí idán tó ń dáhùn bí àrá, ọba tá à rí ẹ̀rí, incomparable, unstoppable, unbeatable. Father, in the name of Jesus, ògo tó sọnù lára mi, àkàyé ìtàyà, libra kasakaya, nígbà tí mi ò mọ̀, nígbà tí mo wọnú ẹ̀ṣẹ̀, nígbà tí mo sùn, màré kàtàyé ìtàyà. Bible says, they say when men sleepeth, that the enemy came and sowed tears in their field. Gbogbo ògo tá jí lára mi nígbà tí mo ní ẹ̀mí ẹ̀rù, nígbà tí mo ṣe àìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, Olúwa dáríjì mi. Akashandelia pasata, ekalibra shata. You are God of mercy. Lord, you have mercy, unending mercy. The Bible says the mercy of God, they are new every morning. Lord, I run into your mercy. Olúwa mo sá sínú abẹ́ àánú rẹ, Olúwa ṣàánú fún mi. Ekalia bashata, esetekebaya, erakataya. Gbogbo agbe tí mo ti ju ògo dànù. Ekalibra sata, ìwọ lọba tó mọ gbogbo. You are the God that knows all things. You are the God that knows my beginning from my end. Alibra kabashataya, ekasantaya. Ó ní gbogbo ènìyàn ti ṣe. Ó ní wọ́n ti kùnà ògo Ọlọ́run. Asaliba shata. Gbogbo ibi tí mo ti kùnà. Everywhere I have come short of your glory. The mercy of the Lord. Akaliba sataya, makelibra sataya, ekasataya kabaya. It doesn't matter how far. Ọlọ́run tó ní gbogbo ògo ní ìkáwọ́. Asalia taka, ebrashataya, Olúwa dá ògo padà. Eseli shata, jẹ́ kí àánú rẹ̀ wá ògo mi rí. Asali kapayanda, lipa kataya. Esede kabaya, maseliata, esedesha, ikapalalia postotoya, ekeleshandaya, brakasata, eseliata, akayanda yadabo, ukataya, makelia bashata. Olúwa, dá ògo padà sínú ara mi. The body of Moses was so glorified that even the devil came for the dead body of Moses. He was so glorified. Olúwa, glorify my body. This is my physical body. The Bible says my body is a temple of the Lord. Olúwa, let this be known that my body is your temple. Jẹ́ kí ògo rẹ ó fi ara hàn nínú ara mi yìí. Lord, glorify this physical body. In the name of Jesus. Akasali bashata, ezegedeya, masalia bashata. This body that houses my spirit. When you glorify my body, oh God, so many things cannot stay inside. Olúwa, glorify my body. Rogo si ara mi. Asale kapashata, ekantale boshata kayada, raketeya, esele brokataya. Oh Lord, glorify my body in the name of Jesus. We are going to pray, say, Father, return glory to my family. Return glory to my life. Olúwa dá ògo padà sínú ẹbí mi. Olúwa, ògo tó sọnù nínú ẹbí mi. Ògo tó sọnù nínú ìdílé mi. Ora kataya brakataya.
ezekedelia bashataya makesandia tabakasaliata erakatapo shata ezegede. Bíbélì wípé tí ẹnikẹ́ni bá bẹnu Jésù ó ní ó di ẹ̀dá tuntun, ó ní ohun àtijọ́ ti kọjá lọ, ó ní kẹ́ kíyèsí. Olúwa jẹ́ ká kíyèsí mi, Olúwa jẹ́ kí ìyè náà kí ó wá sí mi wákàtí. Return the glory. Masakalia bashata akataliaba adá àpótí ẹ̀rí padà sí Ísírẹ́lì. Ọlọ́run ìgbà tó ń gbé àpótí ẹ̀rí jáde ó ń sọ pé ògo tán ní Ísírẹ́lì. Makeli bashata. Israel was empty without the ark of God. Makeli pasataya erakataya. Ọba tó dá àpótí ẹ̀rí padà sí Ísírẹ́lì. Alibra kataya. Ọba tó mọ ohun gbogbo nínú ohun gbogbo tó lè ṣe ohun gbogbo. Olúwa alágbára tó mọ̀nà tí àpótí ẹ̀rí fi padà sí Ísírẹ́lì o. Àràtẹ́kálíà báṣàtà ẹ̀zẹ́kẹtàyà màsíkàlíàtà. Olúwa ní gbogbo ọ̀nà jẹ́ kán rí Olúwa pé wọ́n dá ògo ayé mi, ògo ẹbí mi padà. Màsílíkà pàṣàtà ẹ̀zẹ́kẹtàyà ìyàràbọ̀ṣàtà ìkàtàyà. Ògo tó jẹ́ ìrandíran, generational glory that left my lineage. Arata kabayade, esetekelia, urakata, esendediala. I have come, I am here now because I am chosen by the Lord for a time like this. Because I demand a return of glory into my lineage. Holy Ghost, Mashakataya. Yirakata, Ezegede, Ashanda Kabaya, Irapakapa, Eseliata, Irakasha, Epakapaya, Ezegedela, Irapokopaya, Eseliata Kabaya, Maseyata, Erekataya, Esataya. Ọba tó mọ bí àpótí ẹ̀rí ṣe padà sí Ísírẹ́lì. Olúwa dá àpótí ẹ̀rí padà. Bíbélì wípé àpótí ẹ̀rí kò ní dúró ní iwájú Dágónì fọ́ lọ́sẹ̀, Dágónì fọ́ lórí. Àyáǹde kàlíbò ṣàtà. Ògo ayé mi níbikíbi tó bá wọlẹ̀ sí, níbikíbi ẹnikẹ́ni, ilékílé, ẹbíkẹ́bí, àyàkálíà bàṣàtà, ìyàtàkàbàṣàtà, ekasataya, makiata, excelenta, irabashata. I don't want to function below the capacity of the Holy Ghost. If the Holy Ghost has placed 1 million glory on my life and I'm only functioning at 100,000 capacity, God is not glorified. Lord, glorify yourself in my life. Olúwa, dá ògo padà, gbogbo ọ̀nà tí mo tọ̀. The journey with the Holy Ghost that will bring my glory. Father, strengthen me to go. Strengthen me to go all the way. Strengthen me to go all the way. The obedience that I need, the prayer that I need, the giving that I need. My Lord, my God. The consecration that I need to get back my glory. Oh Lord, place it in me. In the name of Jesus. Glory must come back to my lineage. In the name of Jesus. The glory left the house of Saul and went to the house of David. Never was glory returned to the house of Saul. This is not my portion. In the name of Jesus, my glory returned to me. The glory of my generation returned by the power of the Holy Ghost. Asakatayada, Ekabaya, Obatomo Biogo Pada Israeli, Oluwao, Ọlọ́run Israeli, dìde nítorí ayé mi, Asanteka, in Jesus' name. Thank you so much for joining me on this prayer time. Continue to pray on your own personal time. The Lord has given us victory. So we are praying from the point of victory because we know who we are. The Lord bless you, the Lord keep you, and may He make all your heart desires come through very, very soon. Speed is added to your life. Speed to glory in the name of Jesus. It's Funke Music Ministry, and I love you. Share this video, like it, and subscribe. See you in my next videos, and watch all other videos that you can see on other platforms. Thank you. Blessings.